láwùjọ obìnrin Tèmítọ́pẹ́ Ògèmọdé ìwọ agbénú oko rẹwà ọmọ adọ́kọ níbi owó gbèsò. Gbogbo ẹni bá ń jẹjà tí mú mi ìlàjẹ níṣe bí olúwa rẹ̀ bá bá wọn kú làjẹ òde wọ̀ ọmọ agbénú oko rẹwà o. Bẹ́wúrẹ́ ló burẹ̀ wà bàbá rẹ̀ á fi rúbọ. Bágùtò bòlòjọ́ ló burẹ̀ wà ní bàbá rẹ̀ á fi ṣètùtù. Bó jẹ́ dídí ènìyàn ló burẹ̀ wà bàbá rẹ̀ á ní kókó máa kó lọ nílàjẹ. Nítorí pé àìkú rẹ̀ wà lọ́dọ̀ bàbá tó bí olómọ. Mo ní tẹ́rẹ̀rẹ̀ omi owó o. Omi wọ́n máa ń nílàjẹ. Tèmítọ́pẹ́ o, ìwọ Àdùnbájayé o, Àdùnbáni Màtòsí. Ọmọ Olúfọ̀n, Olúdára tó mara adáníṣe lé ní bàbá tó bí olómọ. Àfàrẹ̀ ṣe kọ́ńdú o. Ṣèbí wo nìkà ni kò tọ́jú ìfọ̀ṣẹ́? Ọmọ ẹlẹ́rìí ga òkúta omi rẹ́gẹ́ gbòkè. Èyí pọ̀ o. Ọmọ adẹ́wà ṣubú kan àpàgbò fẹ́rù rẹ̀ jẹ. Ó ní orógbó lónìí ó máa gbó o. Tèmítọ́pẹ́ fọ́sà o. Òbí ní o máa bí kú ó ní òbí àrùn. Ó ní òbí àìdíṣe sómi. Ó ní ọdún ìgbéga ọdún ìlọsíwájú ní owó. Ọdọọdún ní sápẹ́rúwé. Ọdọọdún ní gbèdégbò àti máwo tutù wọ̀. Ọdọọdún lè máa bá òde ayọ̀. Ìgbà ọdún kan ní nínú owó, nínú ọ̀bọ, nínú ọ̀rọ̀, nínú àìkú pẹ̀lẹ́ oró. Ẹgbẹ́ ṣe lọ́rẹ̀ lé o. Tèmítọ́pẹ́ o. Mo jíṣẹ́ Olúwa kẹ́mi àlùkò ṣe tó rè kóṣù. Èmi Adúmọ̀dé ṣe tó mò ń tẹ̀lé bàbá tó bí mi lọ́mọ. Ó